society too. And no rare humanity. Thank you.
Kí ọba ọrun agbe ẹni mímọ Israeli ga Ọlọrun gbogbo àgbáyé afogo ìyìn àti ọlá fún orúkọ rẹ ẹni tí ń jẹ ìmini ẹni tí kò yí padà ẹni tó ni kọ́kọ́rọ́ Dáfídì lọ́wọ́ ẹni tó ni kọ́kọ́rọ́ ẹ̀mí yín ẹni tó ni kọ́kọ́rọ́ ẹ̀mí tèmi òun là wá gbéga ní àṣálẹ̀ yìí ẹ jẹ́ kí a kí ara wa pé ṣe àlàáfíà ni a wà ní gbogbo ibi tí a ti ní oore ọ̀fẹ́ láti máa wò wá ṣàlàáfíà lẹ́wà á dára kí ẹ máa invite àwọn èèyàn yín ní kíákíá àdúà tí a gbà ní òru àná torí pé a ti túbọ̀ sí ago méjìlá báyìí níbí àbí ago àtibọ̀ sí ago mọ́kànlá èyí tá a gbà lóru èní àtidé ago àtidé ọjọ́ kejì tán ìkíní pọ̀ ìkejì àwọn tó ní mẹ́sẹ̀jì yẹn jù ọ̀rọ̀ wọn jọ mọ́ àdúà lápọ̀lọpọ̀ àwọn tí wọ́n sẹ́ndì mẹ́sẹ̀jì sí mi pé àwọn ló ní àdúà náà pé ó pẹ́ tí wọ́n ti ń dájà ogun yẹn ẹ mọ́ gbàgbé pé à ń gbàdúà yẹn lọ lọ́tọ̀ ni ṣùgbọ́n lónìí mò ń gba àwọn àdúà kan fún àwọn ọkàn kan ẹ̀mí olúwa fi sí mi lọ́kàn pé kí gbogbo wa ká kọ́kọ́ kan ti gbàdúà ọjọ́ mẹ́ta 1 èmi ò sọ̀rọ̀ lórí àìsàn coronavirus o but olúwa ní ká gbàdúà lórí àìsàn kó mú aláradá ìkejì olúwa ní ká gbàdúà lórí ikú òjijì àìsàn àti ikú òjijì so please and please ẹ jẹ́ ká tètè ṣí a mẹ́sẹ̀jì ìkejì kẹ́ ẹ wá omi sí ẹ̀gbẹ́ ṣe rómi tèmi báyìí ṣe rómi tèmi a máa gbàdúà sí eléyìí tí a bá gbàdúà sí lálẹ́ yìí bí ìtọ́ni olúwa ní ago kan tàbí ago méjìlá kọjá tí a bá ti parí wà á mu nínú omi yẹn wà á fomi yẹn wà á fi wẹ̀ àfi tó bá wà níbi iṣẹ́ náà tó bá dé láti ibi iṣẹ́ fìgbàgbọ́ kó fi ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ la ṣe máa ṣe fún ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta tí gbàgbọ́ rẹ bá rọ̀ mọ́ àdúà yìí tọkàntọkàn mo gbàgbọ́ pé ó ní ẹ̀rí program tá ń bá lọ òru ìpínyà a kúrò ń bẹ̀ ṣùgbọ́n ẹ̀mí olúwa ló ní ká gbàdúà lórí àìsàn pẹ̀lú ikú òjijì ṣùgbọ́n ẹ mọ́ gbàgbé o mi ò sọ fún yín pé nítorí àìsàn coronavirus o mi ò sọ bẹ́ẹ̀ o but ibi mo ti ń gbàdúà ẹ̀mí olúwa ti ní ká gbàdúà ká wá ojú òun fún ọjọ́ mẹ́ta ká sì gbàdúà so mú omi àdúà rẹ sí tòsí tá a bá ti ń parí wà á mu nínú omi yẹn wà á dẹ̀ fi wẹ̀ nínú ẹ̀
o wa ri bi olorun ti to ba se ma se fun ojo mete ta yen ai ma se niyan so idi niyan ti mo se ni ketete share a message gbogbo wa lai mo ye igba ma share a message yen bo tin share ma pe awon eniyan pe o se pataki o ki won ko gba mo mo pe o se se ki ara eyan mi kan ti wa ni ori line yi won ni oga won o ni arun coronavirus ni bi ise won o mo sugbon gbogbo won lo sodo re tori pe nurse ni won ni bi awon bi mefa ni won yoju si pe on gan lohun ti e kokko se aya gbakara bi ede yoruba ti on kokko ro pe ohun o mo nkan ti o sele si igba ta ma text oga wo won ri pe o wa positive gbogbo awon to ku won wa positive sugbon o nikan ni negative ni ise ti adura olododo nse o ni agbara pupo iyen o ni pe ke a ma kiye si ara o lori fifo wo re o mo dan olorun wo ni ona ti o dara o so temi so fun oni wi pe a fe gbadua titi share message yen gbogbo igba to ba tin gbadua mo share message mo gbadua a mo share message yen wa ma invite awon ti o mo awon to le kan a ma share a ma share a ma share a ma invite won a fe gba adua loruko Jesu lo ayo dara fun yin si alafia lewa nibi ti bemi na se wa loni mu mi adua re ejo e ma ba wa gbe sibe ngbogbo igba pe wa bottle water tabi kanga water or pure water keyin na wa ke mu si egbe agbadua si tori pa le ma repeat e din e ti mo se tete nse announcement yen tori pe gbogbo bi ti a ma ka ninu bibeli omi yen ma wa legbe wa a kan ra ka awon ese bi meji meta kan si pade mo mo pe ase olorun ti wonu e baba ti nka bibeli yen ba kan na ma wa gbadua le ti a ba pari adua ta fe gba leyin re wa ri wi pe rere ni oluwa loruko Jesu oluwa yo dara fun yin e o de ri anu e o ri gba se omi yin eyin melo le ti mu omi si tosi mo fe ri pe boya high lo fi da mi lohun o mo wa eyan boya bi 40 to ti ni omi si tosi ma le bere tori pe mi ni akoko lati fi duro pupo eyin ti omi ti wa lodo yin be yen tori mo ti gbe sori wall wa bori page wa tele pe ka mu omi so eyin ti omi ti wa lodo yin e so pe boya emi o mo ti lo omi ti wa lodo mi o ai boya nti e ma lo niyan ti ma fi mo pe o ti de odo yin so a le bere straight right away se omi ti de odo yin iwo to ti mu omi re dani je kin mo pe omi ti wa lodo yin so to ba ye pe o ti wa lodo yin boya ai lo mo so boya yoruba na ti mo de mo ka lo so pe o ti wa lodo mi ti ba ti ka ti mo ri pe eyin bi meje si 20 pe mo ti ri pe o ti wa lodo yin mama mo ti ri 1 enikan mo ri o to ise to igbe omi ti e enikan mo ri so mu omi odi meji se yes yen ni abi okay o ti di merin so kin gba pe yes yin ara e na ni okay ati nri bi mefa mu omi si egbe iwo to ba ti mu omi yen either ko so pe yes abi I abi emi ile to ba sha ti bo si lodo yin be yen ti omi ti ma ti ri pe o ti to 20 so a le tete mo bere ni kiakia ti a ba ti gbadua yen tan ni ta le a mu ninu omi yen a lo fi we ninu e a gba mo share a message yen mo share re mo share ise ti o ma lagbara pupo oku eyan merin ta nreti ko je ka mo pe ohun ti mu omi si tosi oku enikan kin ri yes kan to ti o ba sese ke si ori omi yen na ke si sile ogo ni fun baba ati fun omo ati fun olorun emi mimo o nbe lati ko se be ni o si ma ri
ni gba gbogbo aye ani pekun amen loruko jesu olua yo dara fun yin so omi re yen bayi se ori esegbe mo je o danu to ba ye ko wa nu moto lo ngbo wa sha wa omi si egbe ki gbagbo re ko ro mo bi gbagbo re se ro mo yen yo dara fun wa eyin te wa nu le e fi okan e ma fi ba wa lo e je ka oko bere ni psalm 117 a o jo kan yen ni o psalm 117 psalm 117 si omi yen iti a ma jo ka niyen ati okay gbogbo bibeli yen na la jo ka psalm 117 a ma ka tan psalm 117 lati la kini de ipari e ma yin oluwa eyin orile ede gbogbo eyin eyin eniyan gbogbo nitori ti iseun anu re po si wa ati otito oluwa duro lai lai eyin oluwa ati pari yen o now a wa n lo si bi oju ise pada Exodus chapter 23 Exodus chapter 23 verse 25 ibi ta fe tuka si omi yen na ni o so igbagbo re mo nkan ti a nse yi bo ti n wole yen ma se a message yen ko mu omi adua re ko mu si tosi ko de ma fi okan pelu igbagbo ko ma fi ba wa lo imakimo ko mo gbudo se lori aye re enikeni to ba de roro fun ara e lo ma fori ara re gbe Exodus chapter 23 verse 25 Eyin o ma sin Oluwa Olorun yin ohun o si bu si ounje re ati omi re egbo o Eyin o si ma sin Oluwa Olorun yin ohun o si bu si ounje re ati omi re emi o si mu arun kuro lara re Oluwa lo so be o I wa fe ka verse 26 si tori wi pe eyin kan wa ijule ni ti o je ke ro mo bi Oluwa fe yanju e ni seju yi be ni verse 26 obirin kan ki yo senu eyin te ni miscarriage e ri pe ise ti omi ma se laarin ojo meta e ma lagbara o obirin kan ki yo senu be ni ki yo yagan ni ile re eyin te woju Olorun fun omo iye ojo re ni emi o fi kun iyen ni pe eni ti a ba fi iye ojo re ti a fi kun ojo re si eri mo wi pe koku iku ojiji ko de sha isan e je ka tu be yen ka verse 25 and 26 si omi re yen bakan na eyin o ma sin Oluwa Olorun yin ohun o si bu si ounje re ati omi re emi o si mu arun kuro lara re verse 26 obirin kan ki yo senu be ni ki yo yagan ni ile re iye ojo re ni emi yo si fi kun Oluwa lo nsoro fun wa nibi o e je ki a ma sa ire lo sinu iwe Exodus chapter 15 verse 26 gbogbo ibi ti a ka yi le ma ka pada o te ba ti fe we ta ba ti fe ko we o tabi te ba ti fe pari o ke le ma fi okan ke ma fi ba wa gbe lo o ke ma fi okan ke ma fi gbe lo okan ke ma fi gbe lo sibe a se nse Exodus 15:26 Oluwa wi o si wi pe bi iwo ba te ti sile gidigidi si ohun Oluwa Olorun re egbo o bi iwo ba te ti sile gidigidi si ohun Oluwa Olorun re ti o si se eyi ti o to ni oju re ti iwo ba si feti si ofin re ti iwo ba
si pa gbogbo ase re mo emi ki yo fi okan ninu arun won ni ti mo mu wa si sara awon ara Egypt si olara nitori emi ni Oluwa ti o mu oni arada emi loluwa ti o mu oni arada emi loluwa ti o mu oni arada bi o tin wole wa omi ma share a message yi ko ma tele wa ko fogbon check comment lati ka gbogbo ese oro Olorun ti an ka si inu omi ki wo na ko sare ma ka si inu omi fun rara re bye Psalm 118 ibi ta fe ka nbe yen opo pupo Psalm 118 line 17 Psalm 118 line 17 ni a fe ka bye Psalm 118 line 17 emi ki yo ku bi ko se yiye ki emi ki o si ma royin ise oluwa e ka nigba kan si o si omi re yen ni o emi ki yo ku bi ko se yiye ki emi ki o si ma royin ise oluwa number verse 18 Oluwa na mi gidigidi sugbon ko fi emi mi fun iku verse 18 o Oluwa na mi gidigidi sugbon ko fi emi mi fun iku ogo ni fun baba ati fun omo ati fun Olorun emi mimo bi o ti wa lati ko se o nbe nisin be ni o si ma ri ni igba gbogbo aye aini pekun amen elede omi yen bayi elede na ka koko gba adua nitori pe ta ba fe pari gbogbo ibi ti ade yen gbogbo e na ni a pada si ta fi gbadua gbogbo ibi ti ade yen patapata na la a tutuka le kan si e je gbadua Oluwa e se nitori pe anu re da odu o daju lori aye mi Oluwa mo dupe nitori anu re lori aye mi mo dupe fun anu ti mo ri gba nitori pe o je kin ti ku sinu aisan ibi mo Oluwa e se o fun anu ti mo ri gba o je ki aisan ibi o ti gbe mi lo Oluwa mo dupe Oluwa mo fogo fun gbogbo eyan ni o ma dupe ni iseju yi ope re yen o ni nkan gidi to ma mu jade oun ni Psalm 117 yen oun ni emi mo se je ka gbe ibe yen ka fifi ibe yen wole gbogbo Psalm ta ti ka yen ri pe o ka si omi yen bye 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 ko de ma dupe ma dupe Psalm 117 oni e ma yin Oluwa eyin orile ede gbogbo eyin eyin eniyan gbogbo nitori iseun anu re po siwa ati otito Oluwa duro lai lai eyin Oluwa Oluwa mo dupe emi mimo mo fogo fun o arugo ojo mo yin o nitori anu re to duro lori aye mi Oluwa mo dupe mo dupe mo dupe mo dupe nitori anu re yi to duro lori aye mi Oluwa mo fogo fun o Oluwa mo fiyin fun o iwo to ba se nwole wa omi si egbe emi Oluwa ni ka gbadua lori aisan ati ku ojiji fun ojo meta ka le gbadua yen si omi se o ko tete check comment yen lati wa sam gbogbo ti ati ka si omi yen ki wo na le ka ti e si bayi ko de le mo darapo mo wa ni kia kia arin ogbon ise won na wa ni program yen ko le koja e tori pe yin te nlo ibi ise so adua ta wa nbabo as gbe yen di oru Friday ade ma continue lati be lo Oluwa mo dupe lori omo Olorun mo dupe o je ki aisan ojiji ko gbo omo lo lowo mi Olorun mo dupe lori oko mi o je ki aisan ojiji o je ko gba oko mi lo Olorun mo dupe o je ki aisan ojiji o je ko gbe mi lo emi fun ara mi mo ri ni toto egbon ti oni samu yen wi oni o na mi gidigidi sugbon o ko fi emi mi le iku iyen ni pe aisan na sugbon ko fi emi re le iku ori iji nkan pepe o nkan na eniyan niyan sugbon emi re o sonu si ma dupe nibi to wa
ma bo sorin lo le ma fi yin nibi to wa ma dupe lowo re ma in to le se in to ma nsile ku ise itu sile ati ise ami ati ise yanu niyan olorun mo dupe lori ohun gbogbo ti mo je loni oluwa mo dupe lori omo lori oko mi lori aya lori ise lori irun ori mi lati irun ori mi de kan ese olorun mo dupe o ero ti ota ro si mi o je ko di mi muse ero ti okukuro si mi o je ko di mi muse iran ibi o je o se mo mi lara o je o se mo mo mi o je o se mo aya o je o se mo oko mi o je o se mo gbogbo awon mo ijo wa o je o se mo gbogbo awon online viewers wa patapata o je o se mo gbogbo awon glorious generation partners ero ibi ero ota o je o se lori wa baba omo emi mimo awa yin o awa gbe oga awa fogo fun o a fi yin ola fo oruko re olorun e se emi mimo e se apata israeli e se arugo ojo e se oba awon oba e se oluwa awon oluwa e se emi awon woli e se mo dupe mo fi yin fo oruko re o je tori mi raja lowo iya oniposi abi owo baba oniposi olorun mo dupe e ma dupe yen o e ma fogo foruko re e gbe oruko re ga ki ohun gbogbo to ni emi ko bere si dupe lowo re oluwa mo dupe omi ara mi dupe e je mi yin o baba omi ara mi dupe e je mi yin o baba pe o da mi si doni o omi ara mi dupe omi ara mi dupe e je mi yin o baba omi ara mi dupe e je mi yin o baba pe o da mi si doni o omi ara mi dupe omi ara mi dupe e je mi yin o baba omi ara mi dupe e je mi yin o baba pe o da mi si doni o omi ara mi dupe mo ni omi ara mi dupe e je mi yin o baba dupe alaye lo le yin oku o le yin otito ibe ni mo so fun e to ba fe se deliverance ope ma npo ninu deliverance to ba dupe ko si bo se le titiri ti tobi re ma dupe lowo e oluwa mo dupe lowo re lori omi ara ati eje mi mo dupe lowo re o je ki ala ibi o se mo mi lara iran ibi o je o se mo mi lara olorun mo dupe emi mimo mo dupe apata ayeraye mo dupe olorun awon woli mo dupe emi mimo ise olorun to ni agbara ise ma se a message yen ki won na wa omi ko sare cross check comment awon eyan ko wo sam ti a ka si omi ki won na ko tete ka bayi ko ka si omi ko ka ko mo je pe igba ti nkan ba ma sele tan lo a se ma wa ona odo woli kiri pada pe ah won de mo de gbo nigba yen o a le pe pupo wa ri pe ba se nse program wa lati ojo sunday niyan e ba olorun soro ko ma dupe lowo e ko mi ko wa wo omi temi gan ri wa ri pe ba se ntanju alaisan na se ntanju ara eni omi temi lo wa lowo mi oluwa mo dupe lori ebi mi lori ara mi lori gbogbo awon alanu mi ninu ise yi lori gbogbo awon eniyan ti won ni gbagbo ninu ipe to pe mi tori pe o je ki ori enikan kan won gbabode lori iya won lori baba lori oko won lori omo won lori ebi lori ara won lori ijo re gbogbo yi to fi kokoro re to fi lewa lowo pe ka ma se asoju re nbe olorun e se emi mimo mo dupe arugbo ojo mo dupe o je ki rogun asare pe lori enikeni olorun mo dupe emi mimo mo dupe arugbo ojo mo dupe oba awon oba mo dupe emi mimo mo dupe arugbo ojo mo dupe emi mimo mo dupe baba mo dupe oba igbala mo dupe dupe oba igbala mo dupe dupe ibi o ba wa de loni o ni ope loye o oba igbala dupe dupe oba igbala mo dupe dupe o ibi o ba wa de loni o orin ope loye o e ma dupe ma si a message yen ko kan awon eniyan lara tori pe a fe bere adua yen bayi mo ti e ti bere niyan ma si a message yen ni aimoye igba ni ti ale ni ko fi si aimiyan mo pe boya o le eyan kan to mo to strong ni bi kan boya o so pe ibi kan dun je ko darapo mo wa bayi be ni je ko darapo ma dua ojo meteta yi ma dupe lowo olorun olorun mo dupe tori po o wo mi so tori po o mu mi lara da
Oluwa mo dupe tori pe o wo omo mi san o mu omo mi larada Oluwa mo dupe tori pe o wo omo mi san wa mu omo mi larada wa mu aya mi larada Oluwa mo dupe tori pe o wo mi san Oluwa mo yan tori pe o ma wo mi san tori pe o mu mi larada Oluwa mo dupe tori pe o wo mi san o mu mi larada Oluwa mo dupe tori pe iku ojiji ko ni wonu le mi iku ojiji kun ni wonu aye omo mi iku ojiji ni gbo omo mi lowo iku ojiji ni gba aya omo mi lowo iku ojiji ni gbo oko omo mi lowo iku ojiji ko ni gba awon omo ijo re mo mi lowo iku ojiji ko ni gba laanu mo mi lowo Oluwa mo dupe mo mo dupe gbogbo eka ijo wa patapata loke okun ni lori lede Nigeria Olorun awa dupe nitori pe iku ojiji kun ni gbe nikankan mo wa lowo loruko Jesu Oluwa ise emi mi me ise oba awon oba ise Oluwa awon Oluwa ise e dupe yen dada bo tin wole yen iwo na wa omi ko se check comment ele to nfi comment ibere yen awon eyan ti type e sori wall won tele sinu comment ki won na sare ka si omi ko ka so mi ko ma darapo bayi Oluwa mo dupe emi mi mo dupe oba awon oba mo dupe Oluwa mo dupe emi mi mo dupe arugbo ojo mo dupe oba angeli ati eyan mo dupe oba awon oba mo dupe gbuwa dua loruko Jesu Kristi Oluwa gbogbo ese to le mu ki aisan ko nipa le mi lori gbogbo ese I to le mu ki nku iku ojiji Oluwa jo dari ese mi jimi Oluwa pa ese mi re Oluwa dari ese mi gbogbo Oluwa dari re jimi gbogbo ese mi ese to mo ese ti oko ese bi ti Job Bible wi pe Job a ma ru ebo fun omo re awon omo keke omode ati agba pe boya won ti se ni bi kan bo ba se ru ebo ese ti e lo mu ru ebo ese ti awon omo re Oluwa gbogbo ese mi ese oko mi ese aya mi ese awon omo mi Oluwa jo dariji wa iye to le mu ki iku ojiji ko wole wa iye to le mu ki aisan ojiji ko wonu aye mi Oluwa jare ninu agbara re Oluwa dariji ai mi mo dariji loruko Jesu Oluwa dariji oba angeli ati eyan Oluwa dariji Oluwa awon Oluwa ba dariji emi mimo dariji oba awon oba ba dariji Oluwa awon Oluwa ba dariji Oluwa awon Oluwa ba dariji Oluwa re yen ko ka gbo santa ati ka yen ko po ki won na ko gbe si egbe ko gbe si egbe made tori ta ba tin pari tan wa mu ninu omi yen wa lo fi we ninu omi yen ni bo se aro lo wa bo se oru lo wa bo ba wa ni bi ise to ba dele in to ma kokko se to ba nwole eniyan ba se ma se ni oru meteta yen niyan e wa ma royin bi olorun ti lagbara to e poruko Jesu gbogbo faisan to le ko wa ninu omi ara ti eje mi Oluwa fi na lago ara mi ja bi o se Oluwa je ki na re ko lago ara mi ja gbogbo faisan lati run ori mi de kan ese inu iku mi ni Oluwa gbe ina re koja nbe Oluwa gbe ina re koja ninu ago ara mi gbogbo ofa aisan ninu omi ara ti eje mi ma ba ina jade loruko Jesu ofa aisan ninu omi ara ti eje mi wa ni gboro Oluwa temple Olorun ni ago ara mi nse gbogbo ofa aisan ninu omi ara ati eje mi oya ma ba ina jade loruko Jesu ma ba ina jade loruko Jesu ma bayi na jade loruko Jesu gbogbo ofa isan ninu omi ara mi ati eje mi loruko Jesu ma bayi na jade loruko Jesu gbogbo ofa isan ninu omi ara mi ninu eje ara mi gbogbo ofa isan ninu aye omo mi ninu aye oko mi ninu aye aya mi ninu aye alaanu mi gbogbo ofa isan loruko Jesu ma bayi na jade loruko Jesu ma bayi na jade loruko Jesu ma bayi na jade asa ko wipe enikeni to ba pepe oruko Oluwa pe oun ni a o gbala gbogbo ofa isan ninu omi ara mi ninu eje mi loruko Jesu ma bayi na jade loruko Jesu gbogbo ofa isan loruko baba mati emi mimo ma bayi na jade ninu omi ara mi ati eje mi loruko Jesu gbogbo ofa isan loruko Jesu ma bayi na jade ako wipe aja yo pa lejo yo fi beru sa jade ni bi kolo fi won gbogbo iwo ofa isan ninu omi ara mi ninu eje mi loruko Jesu ma bayi na jade loruko baba mati emi mimo ma ba ina jade loruko Jesu ma ba ina jade loruko baba omo aki emi mimo ma ba ina jade gbogbo jade ninu omi
ọfà àìsàn lórúkọ bàbá ọmọ àti ẹ̀mí mímọ́ gbogbo ọfà àìsàn lórúkọ jésù mọ́ bá iná jáde lórúkọ jésù gbogbo ọfà àìsàn nínú omi ara mi nínú ẹ̀jẹ̀ mi lórúkọ jésù mọ́ bá iná jáde gbogbo ọfà àìsàn ninu omi ara mi ninu eje mi lorukọ jesu iwo fa isan mo ba ina jade lorukọ jesu iwo fa isan ninu omi ara mi ninu eje mi lorukọ jesu iwo fa isan ninu omi ara mi ninu eje mi iwo fa isan ninu omi ara ninu eje mi lorukọ jesu gbogbo ọfà àìsàn nínú omi ara mi nínú ẹ̀jẹ̀ mi lórúkọ jésù mọ́ bá iná jáde gbóàdúà lórúkọ jésù kìí olúwa wa ẹgbàdúà ẹ̀yìn èèyàn ọlọ́run bó ti ń wọlé yẹn ṣí à mẹ́sẹ̀jì yẹn kó dẹ̀ wá omi sí ẹ̀gbẹ́ wá omi omi tó ṣe é mu kó ka sáàmù yẹn kó ka sí kó dẹ̀ máa ṣí à mẹ́sẹ̀jì yẹn ó ní bó ṣe máa ṣe omi yẹn bá ṣe máa ṣe ní òru mẹ́tẹ̀ẹ̀ta yẹn leléyìí wà á fi wẹ̀ wà á mu nínú ẹ̀ báyìí tá a bá ti ń parí wà á dẹ̀ lọ fi wẹ̀ bẹ́ẹ̀ ni ẹ̀mí olúwa ní ká gbàdúà lórí àìsàn mo sọ fún yèmí ò sọ fún ọ pé àìsàn coronavirus lolúwa ní agbàdúà lé o ṣùgbọ́n bí ẹ̀mí olúwa ṣe bá mi sọ̀rọ̀ lèmi ń sọ fún ọ yìí o na tó bá wá jẹ́ pé ẹnìkan wá ní àìsàn yẹn náà níbi tó wà tí ìgbàgbọ́ rẹ̀ bá rọ̀ mọ ohun yìí mo gba ọlọ́run gbọ́ wípé olúwa yóò mu ní arada tí ìgbàgbọ́ rẹ̀ tó rọ̀ mọ tí ìgbàgbọ́ rẹ̀ tó rọ̀ iná àti ẹ̀jẹ̀ jésù ó yá wọ ara mi lé ọfà àìsàn jáde nínú omi ara àti ẹ̀jẹ̀ mi iná àti ẹ̀jẹ̀ jésù wọ ara mi báyìí iná àti ẹ̀jẹ̀ jésù wọ àgọ́ ara mi lé ọwọ́ àìsàn jáde pa oró àìsàn lára mi iná àti ẹ̀jẹ̀ jésù kọjá ní ara mi ó yá pa oró àìsàn iná àti ẹ̀jẹ̀ jésù wọ ara mi lọ ó yá pa oró àìsàn nínú omi ara àti ẹ̀jẹ̀ mi láti orí mi dé ìkan ẹsẹ̀ lórúkọ jésù olùgbàlà gbogbo ọfà àìsàn nínú omi ara mi nínú ẹ̀jẹ̀ mi iná àti ẹ̀jẹ̀ jésù wọ ara mi lọ lórúkọ jésù iná àti ẹ̀jẹ̀ lórúkọ jésù iná àti ẹ̀jẹ̀ wọ ara mi lórúkọ jésù iná àti ẹ̀jẹ̀ mọ́ wọ ara mi iná àti ẹ̀jẹ̀ wọ ara mi iná àti ẹ̀jẹ̀ wọ ara mi iná àti ẹ̀jẹ̀ wọ ara mi pa oró àìsàn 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 àìsàn àfojúrí èyí tí mi ò fojúrí èyí tó ń ṣiṣẹ́ lòdì nínú àgọ́ ara mi nínú omi ara mi nínú ẹ̀jẹ̀ mi ó yá iná àti ẹ̀jẹ̀ ó yá pa oró àìsàn lórúkọ jésù iná àti ẹ̀jẹ̀ bá ń pa oró àìsàn lórúkọ jésù iná àti ẹ̀jẹ̀ jésù bá ń poró àìsàn lórúkọ jésù nínú omi ara àti ẹ̀jẹ̀ mi iná àti ẹ̀jẹ̀ jésù bá mi poró ẹ̀ lórúkọ jésù iná àti ẹ̀jẹ̀ bá mi poró àìsàn run lára mi iná àti ẹ̀jẹ̀ jésù bá ń pa oró àìsàn bá mi parun nínú omi ara mi nínú ẹ̀jẹ̀ mi iná àti ẹ̀jẹ̀ jésù bá ń pa oró àìsàn lórúkọ jésù pa oró àìsàn run nínú omi ara àti ẹ̀jẹ̀ mi lórúkọ jésù iná àti ẹ̀jẹ̀ jésù bá mi poró àìsàn lórúkọ jésù bá ń poró àìsàn iná àti ẹ̀jẹ̀ lórúkọ jésù bá mi pa oró ẹ̀ lórúkọ jésù bá mi pa oró ẹ̀ iná àti ẹ̀jẹ̀ jésù gbogbo ọfà àìsàn nínú omi ara àti ẹ̀jẹ̀ mi lórúkọ jésù mọ́ bá iná jáde lórúkọ jésù mọ́ bá iná jáde lórúkọ jésù mọ́ bá iná jáde lórúkọ jésù olùgbàlà mọ́ bá iná jáde lórúkọ bàbá ọmọ àti ẹ̀mí mímọ́ mọ́ bá iná jáde lórúkọ jésù mọ́ bá iná jáde lórúkọ jésù mọ́ bá iná jáde gbogbo oró àìsàn nínú omi ara mi nínú ẹ̀jẹ̀ mi lórúkọ jésù máa jáde lórúkọ jésù máa jáde lórúkọ jésù máa jáde lórúkọ jésù lórúkọ jésù lórúkọ jésù akọ wípé orúkọ olúwa ilé ìṣọ agbára rí pé olódodo sáwọnú ẹ pé ó sì yè gbogbo àwọn ènìyàn ọlọ́run wọ̀nyí gbo iná àti ẹ̀jẹ̀ jésù kó wọ ara yín lọ níbi tẹ́ wà iná àti ẹ̀jẹ̀ jésù kó wọ ara yín lọ níbi tẹ́ wà iná àti ẹ̀jẹ̀ jésù kó wọ ara yín lọ níbi tẹ́ wà gbogbo oró àìsàn mẹ́ lórúkọ jésù olùgbàlà iná àti ẹ̀jẹ̀ jésù kó pa oró ẹ̀ iná àti ẹ̀jẹ̀ jésù kó pa oró ẹ̀ gbogbo ibi tí ẹ̀ ti ń gbó mi pátápátá àìsàn nípa tẹ̀mí àìsàn nípa ti ara àìsàn nípa tẹ̀mí àìsàn nípa ti ara iná àti ẹ̀jẹ̀ jésù kó máa poró ẹ̀ iná àti ẹ̀jẹ̀ jésù kó máa poró ẹ̀ iná àti ẹ̀jẹ̀ jésù gbogbo
gbogbo emi ti kin je ko ronun sun yen aisan ni o aisan ni o emi ma ronun sun gbogbo on to nta o lara I to nta o ni igbaya I to mu ki ara re mo gbona I to mu ki isale iko e ko mo gbona I to mu ki ago ara re kin mo gbona aisan ni ibi to wa yen kin se ile re aya yo pa lejo won fi beru sajade ni bi call of him ina ti eje jesu o ya koja ni ara mi mo pa oro aisan loruko jesu pa oro aisan loruko baba ma ti emi mimo mo po oro aisan loruko jesu pa oro aisan ina ti eje jesu pa oro aisan run ninu aye eyin eyan olorun yi ina ti eje jesu ko ba mi pa oro aisan run ninu omi ara yin ninu eje yin ninu aye omo yin ninu aye oko yin ninu aye aya yin ninu aye iya tabi baba yin gbogbo eyin oju to n gbo mi gbogbo eyin ti to n gbo mi gbogbo eyin oju ti n wo mi loruko jesu olugbala ati mi gan ti mo n gbadua fun yin lowo lowo gbogbo aisan nipa temi nipa ti ara ina ati eje jesu mo poru e loruko jesu mo poru e loruko jesu ina ti eje jesu mo poru e loruko jesu ina ti eje jesu be si poru e loruko jesu ina ti eje mo poru e ina ti eje jesu mo poru e loruko jesu ina ti eje jesu mo poru e loruko jesu ina ti eje jesu mo poru e loruko jesu ina ti eje jesu mo poru e bo atu a jesu oluwa wa pe eni to ba mo to le kan o pe ni ko gba adua se e ri pe adua ti mo pe sin lale ana mo so o ni agbara mo mi o mo ye ipe tabi ye messages ti mo ti gba ati call pe daddy e se in ti mo tin la koja latojo to ti pe won le ba mi le sise kan pe a fe ma e je ka tesiwaju lori e gege bi e ti so pe a continue loni igbagbo temi ni pe a tesiwaju ni nbe looto ṣugbọn emi oluwa so fun mi wipe ki a gbadua ni fun aisan ati lori iku ojiji laarin ojo meta ohun la se suspend ile ki an ba lo ni oru ipinya to ba di ojo friday a raye wo gbogbo ibi ta ba fe wo a de tun ma continue lori e but e gbadua iwo na ma share message e mo so fun pe share lai moye igba lode ko de ba oluwa soro oluwa dide ina ati eje oya koja lara mi san wonu iku mi boya kidney problem nse boya liver problem boya oni osa boya diabetes loni boya cancer loni ko si nti o gbo ebundo ko se aisan coronavirus yi ba ri symptoms ye lara re ti igbagbo re ba to ba gbagbo iwo o ri ogo olorun gbagbo gbadua ina ati eje jesu koja lara mi pa oru aisan ninu omi ara mi pa oru aisan ninu eje mi ina ati eje jesu o ya koja lara mi ba n poru aisan ba mi parun pa oru aisan aisan parun ni ara mi eje jesu ati ina wonu ago ara mi wonu ago omo mi wonu ago ara mi wonu ago omo mi wonu ago ara mi wonu ago omo mi eje jesu wonu ago ara mi ina ati eje wonu ago ara mi ina ati eje jesu wonu ago ara mi wa sise agbara wa sise iyanu ina ati eje jesu wonu ago ara mi ina ati eje jesu wonu ago ara mi ina eje jesu ina ati eje o ya wo ago ara mi ina ati eje jesu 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 wo ago ara mi lo ina ati eje jesu ba mi wo ago ara mi ina ati eje jesu wo ago ara emi na ina ati eje jesu wo ago ara mi ina ati eje jesu wo ago ara mi ina ati eje jesu wo ago ara emi na ina ati eje jesu wo ago ara mi ina eje jesu wo ago ara mi ina ati eje jesu wo ago ara mi ina ati eje jesu wo ago ara mi ina ati eje jesu wo ago ara mi ina to nti eje jesu wa wo ago ara mi ina ati eje jesu
wo agbara mi ina ati eje Jesu wo agbara mi pa oru aisan olorun gbo adua ni oruko Jesu Kristi oluwa wa adua yen o to eyin eyan olorun o ye ke mo wi pe mi ndede mi in ti o ba kan mi o ni so fun yin pe o kan in ti o ba kan mi o ni so fun yin pe o kan share message yi to ba se join ni wa wa omi kan Sam gbogbo ese oro Olorun tan wa nbe yen sare ka popo sare ka sinu omi e bye ko de ma invite awon eniyan to mo pe to ba kan won o le kan o ma pe won ki won darapo laarin iseju bi mewa tabi bi 16 minutes to ku yi e pe oruko Jesu ina pelu eje odo agutan e gbo ni oni ka fi eje re kan fi sori aterigba ile won oni nigba ti angeli apanirun ni to ba tin koja to ba ti ri eje yen oni yo re yin foda ise ti eje nse ise tun ni agbara ni e pe oruko Jesu ina mi mimo ati eje Jesu o ya koja lara mi mejeji wara mi wara omo mi gbogbo eyin ton place on drugs klode to se gbadua to je pe gbogbo igba lo ma nlo ogun sa o ti lo ogun lo ogun o ti sun o kakaki o role ise lo tubo npo si ina ati eje o ya koja ni ara mi ina to nti eje koja ni ara mi ina ati eje Jesu koja ni ara mi ina ati eje Jesu koja lara mi ina ati eje Jesu koja lara mi ina ati eje koja ni ara mi ina ati eje Jesu gbogbo faisan ninu mi ara ati eje ni ina ati eje Jesu oya le jade poru e le jade poru e le jade ina ati eje koja ni ara mi ina ati eje koja ni ara mi ina ati eje Jesu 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 koja ni ara mi pauru aisanun ni ara mi loruko Jesu ina ati eje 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 ba pauru aisanun ninu omi ara ati eje mi ninu aye mi ninu aye omo mi ninu aye aya mi ninu aye oko mi ina ati eje ge soluga ba pauru aisan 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 Bank Rice, Loru Condition, Bank Rice, Loru Condition, Bank Rice, Inna Natia Jesu, Porrice, you know me at the Jemmy, Inna Atia Jesu, Bami Porroy, Ison, Bami Paroy, no Latin Morimi de Cadace, Inna Mimima, Bami Wobbe. Eje Jesu ba mi wobe ina wobe eje Jesu wobe ba mi poru aisan ba mi parun ninu omi ara ati eje mi loruko Jesu gbo adua ni oruko Jesu Kristi Oluwa wa eje agbadua gba iwo to ba se join wa omi ka ese oro Olorun yi ka si inu omi yen ko de ma gbadua yi tele wa bi a tin gba mo ti share message yen ti pe to ye ki o ti darapo ti pe tipe lo ye ko ti darapo tori pe elomiran ti nkan o ba ti de iru bi re ko ti ni aye nkan si wa isoro ni lopo igba ti mo ti gbe sori wall o ti to bi 4 hours ago ti elomiran se nde bere pe ki lo nsele so share message yen pe to ba leni to mo to sick ni to si re ni kan ko wo mi yen si waju ki gbagbo re na ko ro mo nti a nso yi lowo dawo laarin ojo meta yi ke ri bi olorun ti to mo mo pe eri ma po bibeli pe bi eyin ba gbagbo eyin yo ri ogun olorun e kun oruko Jesu ina ati eje Jesu wonu agora mi wonu omi ara mi wonu eje ara mi ba poru aisanun pa oru e patapata ina ati eje Jesu oluwa mo gbagbo ninu oro re mo gbagbo ninu oro re mo gbagbo ninu oro re ba mi poru aisan Aisa fojuri, aisa fojuri, ito wa nu aye mi, ito wa nu ago ara mi, ina ati eje Jesu, o ya ba mi pa oru e, loruko Jesu, ba mi poru e, emi mi ma, pa oru e, Jesu, poru e, Jesu, oluwa, poru e, Jesu, ba mi poru e, emi mi ma, poru e, Jesu, oluwa,
poro e jesu oluwa ba poro e emi mimo ba mi poro e loruko jesu olugbala ina ati eje jesu ba mi poro e loruko jesu ina ati eje jesu ba mi poro e loruko jesu ina ati eje loruko jesu ba mi poro e ina ati eje jesu gbogbo aisan yi to ti bere lara mi yi ti o ti bere lara mi yi to ti nsise yi ti doctor ti mama mi yi ti ore ti mama mi yi to wa ni ile omo mi ti o je ki ile omo mi o gbo omo duo yi to rin kiri ninu omi ara ati eje mi yi to rin ninu ori mi ina ati eje jesu yi to mu ki ara mi mo gbona yi to mu ki ara mo ta mi gbogbo ohun ti a n pe ni aisan ninu omi ara ati eje mi airorun sun yen gan ni ina ati eje jesu o ya pa oru e ni ara mi wa ri pe eyin kan wa e kin rorun sun ti o ba gba woli ni woli wa jere woli leleyi ngo ba ma pari ojo meta yi wa sun iwo ga mo wi pe ni toto alagbara ni olorun yen se sibe wa mo wi pe ko si nkan to ju agbara re lo e pe bi ara ina ati eje jesu ba mi poru e lara mi ni gbogbo ona poru erun lara mi ina ati eje ba mi poru e loruko jesu ina ati eje poru aisun ninu omi ara ni ninu eje ni loruko jesu ina ati eje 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 loruko jesu ba mi poru erun aisan nipa temi nipa ti ara yi to nsise lara mi yi to tin sise tele yi to tun sise bayi lowo lowo yi ti o ti ti bere ise ninu omi ara mi sugbon ti esu ti fi sibe ti okuku ti fi sibe ina ati eje jesu ba n pa oru e loruko jesu olugbala ba mi poru e loruko jesu ba mi poru e loruko jesu ina ati eje ba mi poru e loruko jesu ina ati eje ba mi pa oru e loruko jesu ina ati eje ba mi poru e loruko jesu ina ati eje ba mi pa oru e gbogbo aisan ninu omi ara ati eje ni loruko jesu ina ati eje ba mi poru e loruko jesu ina ati eje poru e lara mi pa oru e lara omo mi aisan gbogbo to wa ninu omi ara mi to wa ninu eje mi loruko jesu ina ati eje ba mi poru e loruko jesu ba mi poru e ina ati eje ba mi poru e ina ati eje ba mi poru e gbogbo aisan ninu omi ara mi ninu eje mi loruko jesu ina ati eje ba mi poru e loruko jesu ba mi poru e olorun bu adua ni oruko jesu kristi oluwa wa iwo to se join wa omi bottle water kan ka gbogbo ese oro olorun ti ati kai ka sinu e ati fe pari niyan ni ola bakan na ni ago mokanla si ago mejila oru bi a se se niyan ta ba tin pari o ni ba se ma se omi tori pa tun ma tu ese oro olorun ati ma tu jo tu ka si ta ba ti ka ma wa tu soro ase si wa wa lo se bo ti fe se teleyi wa ri pe sibe olorun ti dara olorun ti n gbo adua olorun ti n wo awon ayan fe re san o da lori igbagbo onikaluku e kun oruko jesu aisan ti o n gbowo lowo mi iyi ti o ti wa nu ara mi gan temi gan o mo ti eyin kan ti loogun loogun sibe won o ma aisan to n se yin ni odun kan ri eyin ti e ma n tele program wa obinrin kan o ni eje ma n po ju lara ohun eje o ma n po ju ni ara ohun nigba kan gbọn igba ta gbadua tan e pada igba to tin ri yanu die die ko tete so pe ara mo tin ya ohun tin ni testimony ko tete so igba ti kini yen wa se tu wa bere pada lo se ran ti pe ko mo wa wo ko se tun mo send message si wo le mi ni fe ke tan ara yin e gbadua oluwa ina ati eje koja si ara mi bayi bi won na tin wole yen ma invite awon eyan to lepe iwo na share message je ko kan awon kan ki won na ko gba awon kan na be li pe yin ti ati gbala e dide fun gbala awon elomiran bo tin share yen iwo na bo o ndo mi nira aye re kuro ninu ogun aye re nko ninu aisi e poruko jesu ina ati eje ina ati eje o ya koja ni ara mi ina to ti eje koja ni ara mi ina ati eje
koja ni ara mi ina ati eje koja ni ara mi gbogbo ofa isan ninu omi ara mi ninu eje mi gbogbo ofa ofa iri ninu omi ara mi ninu eje mi loruko jesu ina ati eje jesu o ya pa oru e loruko jesu ina ati eje jesu ba mi poru e aisan to nba nu eje mi sise aisan to nba nu omi ara mi sise aisan to nba nu egungun mi sise aisan to nba inu ifun ati edo mi to nba inu re sise loruko jesu olubala oluwa ba poru erun ina ati eje ba mi poru erun kina ati eje ba poru e ina ati eje ba mi pa oru e ina ati eje ba mi poru e ina ati eje ba mi poru e ina ati eje ba mi poru e ina ati eje poru e ninu aye mi nu aye omo mi nu aye aya mi ina ati eje ba n poru e gbogbo aisin ninu omi ara ati eje ni loruko jesu olugbala ina ati eje ba n poru e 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 loruko jesu ba n poru e ina ati eje ba n poru e ina ati eje ba n poru e ina ati eje ba n poru e gbogbo aisin to n ba omi ara mi ati eje mi to ba sise loruko jesu ina ati eje ba n poru e loruko jesu ina ati eje ba n poru e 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 loruko jesu olugbala gbogbo aisan to n bo mi ara ati eje mi sise gbogbo aisan to n bo mi ara ati eje mi sise ina ati eje jesu ba mi pa oru e loruko jesu ina ati eje jesu ba mi poru e ina ati eje jesu ba mi poru e loruko jesu ina ati eje jesu ba mi poru e ina ati eje jesu ba mi poru e ina ati eje jesu ba mi poru e loruko jesu ina ati eje jesu ba n poru e ina ati eje jesu ba mi poru e ina ati eje jesu ba mi poru e loruko jesu ina ati eje jesu ba mi poru e bo adua loruko jesu christi oluwa wa ati fe pari niyan e poruko jesu ofa iku ojiji jade kuro lara mi jade lara omo mi jade kuro lara mi ofa iku ojiji fi ago ara mi sile jade kuro nu ago ara mi jade kuro nu ago ara omo mi ijo re to fi mi se ati ege jesu to ya ti ofa iku ojiji jade ofa iku ojiji emi mimo ba ti jade ofa iku ojiji emi mimo ti jade ofa iku ojiji emi mimo ti jade loruko jesu ofa iku ojiji emi mimo ba ti jade ofa iku ojiji emi mimo ti jade ofa iku ojiji emi mimo ba ti jade ofa iku ojiji emi mimo ti jade loruko jesu ofa iku ojiji emi mimo ba ti jade ofa iku ojiji emi mimo ba ti jade ofa iku ojiji emi mimo ti jade ofa iku ojiji emi mimo ti jade ninu omi ara ninu eje ara mi ofa iku ojiji loruko jesu olugba ba ni ti ofa iku ojiji jade loruko baba o ma ti emi mimo ti ofa iku ojiji ba ti jade ofa iku ojiji loruko jesu ba mi ti jade emi awon woli ba mi ti jade ofa iku ojiji loruko jesu oluwa ba ti jade ofa iku ojiji loruko jesu ba ti jade loruko jesu ninu aye gbogbo awon omo ijo wa patapata ti awon omo ijo Finland ni ti awon Akure ni ti Ado Ekiti ni ti Ogombo Aja ni ti Ikeja ni ti Ikotun ni loruko jesu ni Ado Ekiti gbogbo ofa iku ojiji ninu aye gbogbo wa ninu aye gbogbo awon pastors ninu aye gbogbo awon evangelists wa ninu aye gbogbo lady evangelists ninu aye gbogbo awon ti nje ti an fi oruko ijo wa pe loruko jesu olugbala ba ti ofa iku ojiji ba wa ti ofa iku ojiji ninu aye awon yawo iranse olorun wa titi dori emi gan fun ara mi gbogbo ofa iku ojiji loruko jesu olugbala mo ba ina jade dori gbogbo an driver wa dori gbogbo an security wa loruko jesu olugbala ba wa ti ofa iku ojiji emi mimo ti jade
loruko Jesu Oluwa ti jade emi mimo ti jade loruko Jesu Oluwa ti jade kemo ti jade loruko Jesu Oluwa ti jade lori gbogbo awon online viewers wa lori gbogbo awon okan ti won ni igbagbo ninu ipe ti o pe wa ti won ma nwo wa lori ero kaye lu jara kaakiri gbogbo agbaye ti won de ngbo un wa bye gbogbo ofa iku ojiji ninu aye won ninu aye oko ninu aye aya ninu aye amo won loruko Jesu ofa iku ojiji loruko Jesu Oluwa ti jade emi mimo ba ti jade loruko Jesu Oluwa ti jade loruko Jesu Oluwa ti jade oba angeli ati eyan ba ti jade loruko Jesu Oluwa ti jade gbogbo ofa iku ojiji loruko Jesu Oluwa ba ti jade loruko Jesu ninu aye okunrin ati obirin Oluwa ti ofa iku ojiji jade ninu aye wa loruko Jesu ba ti ofa iku ojiji Oluwa ba ti jade loruko Jesu ninu aye gbogbo glorious generation partners both home and abroad gbogbo ofa iku ojiji loruko Jesu olugbara Oluwa ti jade loruko Jesu Oluwa ti jade emi mimo ba ti jade loruko Jesu Oluwa ti jade emi mimo ba ti jade loruko Jesu Oluwa ti jade loruko baba omo ati emi mimo Oluwa ti jade loruko Jesu Oluwa ti jade loruko Jesu Oluwa ti jade emi mimo ba wa ti jade loruko Jesu Oluwa ti jade emi mimo ba wa ti jade loruko